Ìbà fọ́ba kọ́dá iye ọba ṣẹ̀dá ọ̀run, ìbà fọ́ba tó ṣẹ̀dá gbogbo máa dárí hun. Èmi Àṣàbí mo tún ti dé, mo dé láti wá fi ohun ẹnu mi eléyìí bàbá tó bí ọlọ́mọ. Àmínátù Àníkẹ́ Ọláwùmí ni mo ń ké sí. Mo ló kó ọdún òkú yé dún, ìgbà ọdún kan ni. Wọ́n kì í abẹ́ ológun ẹ̀rọ. Àníkẹ́ mo ní wọ́n kì í abẹ́ ọlọ́gbọ̀n wọ̀fà. Imam Olówó Àyìnlá, Ọlábísí Àdùkẹ́, Àjọkẹ́ Adéọlá Èké, ọmọ ìyá ìta àti Ọláyẹmí lónìí kí ọdẹlẹ bàbá àtòbí ọlọ́mọ. Ǹbàjẹ́ ń ṣe kíyà o, kí mú ìlú bàbá àtòbí ọlọ́mọ. Jáèlé o, Alánìkẹ́, jáèlé bàbá àtòbí ọlọ́mọ. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá àtòbí ọlọ́mọ. Ìwọ lọmọ, ìwọ lọ́dọ̀ ọba, ọmọ àtẹnigbọ́lá, ọmọ àtẹni kí o tó gbọ́rẹ́. Ìwọ lọmọ, ìwọ lọ́dọ̀ ọba, ọmọ ẹlẹ́ni àtẹ̀ka, ọmọ ẹlẹ́ni ìwẹ̀lẹ̀. Ìwọ tí ó nílẹ̀kùn, tí ó ní kọ́kọ́rọ́. Ìwọ lọmọ akéré ṣòwò, ọmọ akóbi ìṣòro. Ìwọ tí ó dídẹrẹ́ pé ìtẹnu rẹ̀ ká kó roboto bí agogo. Odídẹrẹ́ mọ̀mọ́ jẹ́ mọ́ bí ìwọ gbégbá lọ nílé bàbá àtòbí ọlọ́mọ. Ọmọ olùgbàgbé nìyí, ọmọ bá àyàmù. Àgbéniyàn ọmọ lọ́la àti ń sá kẹ́kẹ́. Àwòlà gbéniyàn ọmọ lọ́la àfàgbàjà. Ìwọ tí ó bá kọlà yóò máa tẹran nílé bàbá àtòbí ọlọ́mọ. Ìwọ lọ́dọ̀ ọba, ọmọ àtẹnigbọ́lá, ọmọ àtẹnigbọ́rẹ́ nílé bàbá àtòbí ọlọ́mọ. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ lẹ́yìn jù ẹ̀gẹ́ ìfúnjọwọ́ ìmẹ́nugún mi. Mo ní ìgbà ọdún kan ni. Wà pẹ́láyé bí mo pẹ́ ṣe ń pẹ́láyé o. Àdàgbà ohun nítòsí, wàá dàgbà, wàá dògbó. Ikú òjijì nípa òun ìròhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ikú tó bá kú, ọ̀tá rẹ̀ àgbà kú. Àrùn tó bá rùn, ọ̀tá rẹ̀ àgbà rùn. Ikú àdìkú ọ̀tá, àrùn àdàrùn òdì. Wàá bẹ̀gbẹ́ pé wàá lálùyọ. Wọn ò nífẹ̀ẹ́ gbà fún ọ lóúnjẹ jẹ lọ́la Ṣèdùmàrè. Happy birthday to you. Happy birthday to you, oh Aláníkẹ́. Happy birthday to you. Ìgbà ọdún kan ni.